ọ̀nà pàtàkì márùn-ún tí orí bíbọ fi ṣe kókó nínú ayé ọmọ ènìyàn. Ẹ máa bá mi ká lọ. Orúkọ mi ò yí padà. Olúwo Ifágbèmí Ọlátiléwá, tí gbogbo ayé mọ̀ sí Far White, Olúwo Far of Alágbàdoland, Ìdí Amìlẹ̀kẹ̀ Temple. A fẹ́ sọ̀rọ̀ nípa ìwúlò pàtàkì márùn-ún torí bíbọ ṣe pàtàkì nínú ayé wa. Ìjà mọ̀ wípé kò sí ohun tí a lè ṣe lẹ́yìn orí. Kò sí nǹkan tí ẹnìkan lè ṣe lẹ́yìn orí. Nítorí àwọn mìíràn sọ nínú obìnrin mímọ́ rẹ̀ pé ní a kò ń lọ ìyá ẹ̀dá. Adélé ayé tán lójú ń kọ́ wa, èèyàn kì í tún ẹ̀dá yàn àfi tó bá tún lé ayé wá. Lọ́lẹ́gbẹ̀ẹ́ tí ń ṣe nítukọ̀ lọ́hùn-ún ọ̀rọ̀ yóò ké gúngún o. Bẹ́ẹ̀ ni ó kún ríṣà. Orí ẹni lọ̀rọ̀ kan dandan. Orí ẹni lọ̀rọ̀ kan. Ọ̀nà àkọ́kọ́ ni pé orí ní fàṣẹ sí gbogbo ìwúre wa. Tí orí èèyàn ẹlòmíì bá ti sùn lọ, àtẹ̀sùn nìyẹn ẹni bá fọhùn mí là. Bàbá forí balẹ̀ wọ́n lórí bàbá ó sùn lọ. Òjìjí òde mọ ní pèrè oko ifá ìwọ ló wọlé ìwọ ló jímọ lójú ooru. Ìwọ ló sùn kó ànábìrì yẹ. Ẹ̀rọ lèmi ajílérú agbàdúrà. Ṣé àdúrà èèyàn má bèrè àgbà lọ fi ń gbàdúrà èèyàn. Orí ẹlòmíì ti sùn ó kàn lóhun wúre ni. Tí orí ẹ̀dá bá ti sùn, kò sí ìwúre tó lè gbà tó lè dọ́dọ̀ Olódùmarè. Ìyẹn lọ́nà àkọ́kọ́. Ìdí nìyẹn tá a ṣe gbọ́dọ̀ máa da ìfá. Torí pé bí orí wa bá ti sùn, tí ò fàṣẹ sí gbogbo ohun tá à ń ṣe, bí a ṣe dànù ni. O ò bá jí lórí kò wúre jù bẹ́ẹ̀ lọ. Àfi kó o lọ bẹ́lẹ̀ dá rẹ̀. Kó o máa dáfá, kó o máa ṣètùtù, orí rẹ̀ ò ní sùn, láṣẹ Olódùmarè. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ ká mọ̀ ni, orí ní ń gbani lọ́wọ́ àwọn aṣọ ní dèrò ẹ̀yìn. Orí mi bá mi bẹ̀ wọ́n o, ẹ̀dá mi bá mi bẹ̀ wọ́n o, ọwọ́ aṣọ ní dèrò ẹ̀yìn. Orí mi bá mi bẹ̀ wọ́n o, orí mi bá mi bẹ̀ wọ́n o, ẹ̀dá mi bá mi bẹ̀ wọ́n o, ọwọ́ aṣọ ní dèrò ẹ̀yìn. Orí mi bá mi bẹ̀ wọ́n o, ọwọ́ aṣọ ní dèrò ẹ̀yìn. Àfi kó rí bá wa bẹ̀ wọ́n. Ìdí tá a ṣe gbọ́dọ̀ máa bọ́rí wa nítorí àwọn kan wà nílé ayé aṣọ ní dèrò ẹ̀yìn ni wọ́n. Ṣùgbọ́n tí a bá ń bọ́rí wa, orí wa ó máa gbà wá lọ́wọ́ wọn. Ìyẹn ni ọ̀nà kejì. Ọ̀nà kẹta òun ni wípé orí tí gbogbo wa ń pè tí à ń bọ. Ǹjẹ́ a mọ̀ wípé orí wa òun ló lè ràn wá lọ́wọ́ láti lè tètè débi tá à ń lọ. Ìdí tí a fi ń bọrí wa ni wípé máyà máyà ni ò jẹ́ kọ́ máa níbi níwọ̀n kó tètè délé kó tó yálé ẹ̀gbọ́n kó tó yálé àbúrò títí tálẹ̀ máa fi lẹ́ kókókó. Ohun tí orí èèyàn bá báyàn ṣe ìrìn àjò tó yẹ kẹ́lómi ìrìn fọdún kan tí orí bá ń dàlámù ó lè rìn fọdún mẹ́wàá o. Orí wa ò ní ṣe wá. Ẹ̀bá wa ò ní bá wa jà. Yóò wà máa wá nǹkan tí ò sọnù kiri nítorí orí ẹ̀ ń bá jà. Bí ẹ̀ ń wẹ̀ yóò bá jà nípa kan àdúró pa fún bájà nípa papọ̀ ẹ̀ là ń wò. Bí aforí ló ń ṣe wọ́n tó náyé ló ń ṣàwọ́n. Pérí bá ń ṣe wọ́n, wọn a máa náyé ló ń ṣàwọ́n. Nítorí pé kí ni, wọ́n á fi ọ̀nà ọlẹ̀, wọ́n á sì máa tọ́nú gbó orí tí ń ṣe wọ́n ni. Tí ẹ bá rọ́mọ Yorùbá tí ó ní tó kẹ̀yìn sí ṣẹ̀ṣe tó ní báwọn ti ṣẹ̀ṣe ṣiṣẹ́. Ṣẹ́yìn ò mọ̀ wípé orí ti ń ṣe ni. Orí ẹ̀ ti ń mu ṣìnà. Orí rẹ̀ ò ní mú wa ṣìnà. Torí ibi tó yẹ kẹ́lòmí dé láàrin ogún ìṣẹ́jú. Ó lè fọjọ́ mẹ́wàá rìn o. Orí rẹ̀ ò ní jẹ́ àsọnù. Ṣọlá lọ́nà kẹrin. Òun ni pé orí wa tí à ń bọ ní gbogbo ìgbà yẹn. Ìjà mọ̀ wípé òun ló ń sọ ibi dire. Bẹ́ẹ̀ni ènìyàn bá ṣàbí sí ẹ tó ṣàgùn sí ẹ tó rí èrò bá ti gbàbọ̀dè. Àbúrò ní kún ẹ̀. Òun náà ṣe ń kọrin pé mo ti wá bẹ́dà mi o kó rí mi máa gbàbọ̀dè o. Mo ti wá bẹ́dà mi o kó rí o ti wá bọ̀rí ẹ.
ori e ti wa 45 ori o ni gbagbode eni ti o ba bo ori e bo se di lo bo se je ko bo na ni gbagbode sugbon ti o ba ntu eleda re ni gbogbo igba ori o ma ni gbagbode gbogbo ju to wo mi le ori o ni gbagbode o iseda re o ni gbagbode nitori pe tori elomi ba ti gbagbode odi odi ni gbogbo nkan ma lo fun won eledumare ko ni je ka waye nira oba mi oke ko ni je ka jaye odi eleekarun ohun ni ka mo wi pe ori ni so ni doba ori lo sekun loloko ti eyan ba je ni to nbori ile ori ma gba ipo fun yan ni olori le lomi ninu dile ru to sugbon tori ko ki nbe leda re o ti diru lo fi je wi pe o gbogbo beere lowo ori ise wo ni eleda re fe ona wo lo gbodo to ti o ba nsise ti o nse ona re o le ma se ko de ba won awon ti won ba elenu e o si ri pe won be si ni tayo won be si ni laloyo ti a ba tona to je ti wa adabi pa wa la mo se ni sugbon ti o ba lo ntona lona oju kan ni weda be nwa bo se awure ju be lo nitori pe se ti o nse ki se se tele da re fe ta se gbogbo mo un ti a yan ni ibe ni fatite lo se wulo fun gbogbo awon omo eniyan tori to ba tefa ni eleda re ma le be soro to ba dafa le eleda re ma le be soro eleda re o ni fo latoke ohun wa be soro ona wo lori fin ba wa soro ona fata nda ni gbogbo igba ni tori ori wa ati fa won jo nsise papo ni ori bibo ti a wa soro yi ona wo ni a ngbabo ona akoko re o a le da ori a le bo ori leyin olori o a ki fari leyin olori o ki bori leyin olori won le besu leyin eyan won le bo edun leyin eyan won le bo batala leyin eyan sugbo ori ti a nsoro nipa yi a ki fari leyin olori o afi ki eni to ba fe bori fun ko wa nbe elekeji ni wi pe bi a ba fe bori wa ki sa wa la ma ro nkan ti a fe fi bo a ro lo ba won babalawo won o dafa fun wa ifa ti won ba wa da leyin ti won ti so ebo to ye ka ru ti ati ri boto ni won wa bere n ti ori wa gba nitori wi pe n ti ori gba ta lo mo ifa lo ma so nitori pe be mi se ri ola ori be opolopo lomi ro pe eja re mi kan ni won fi bori abeye lomi kan lo fi bori abeye tun ni kan ni won fi bori n ti won si fi bori po ebe a fi bori a n fi agbogbo ori won fi oyin bori won si le da fakifa so pe bi nikan lori wa gba won si le da ifa kifa so pe jaro lo n gba be ni won le da ifa kifa so wi pe pepe yo mi o n gba won le da ifa kifa so pe agutan ni ko fi bori won si le da ifa kifa so pe agbo ni ka fi bori wa lo fi je wi pe a ki ru ipe nkan bayi lohun mi ki fi bori iro a o bere lowo ofa se eleda wa so n yayo n ti o gba tori wa ba so pe won o yayo ni a le fi nkan to hun wa bo sugbon to buru wa ba so pe won yayo a won baba wo tu bere lowo ofa pe se un pere ni abi won eleje ni tori ba so pe un pere ni daju daju ori wo o fe won eleje lasiko yen tori pe ki se gbogbo igba ni a fi ko eleje bori tori ba wa so pe won eleje ni won wa beere pe se eye ile ni se eye eran eye eja na lo fi bori won ki fi nkan mi bori ju awon nkan ti a si so yi lo won beere lowo fa bi o so wu eye to ye to je iwu eye to ye ka fi bori wa igba mi wa o le so pe ja akadu gbe ni ka fi bo ki se gbogbo e ni eja aro nikan na o le de o le lagbon o le ni ero ni o le ni gbi ona ohun ta fi bori po lo fi je wi pe ti a ba fe bori wa a gbodo lo ma bere ni owo ofa ni ki se pe akan eyan ko akode ni ri wa pe la fe ja re bori awa na si lo se laye laye gbogbo to ba si je mo ori bibo baba lawo ni o n ba ni bori o nitori pe ni fa obi to ma ki o Yeah.
oni fa oni to ma ki o oni fa orogbo to ma ki in ti won fe fi ba wa bo ninu oni fa ti won ma ki ki kon sha dede pe akan dede gbe nkan wa na tin bori iro opolopo lo ni won o mo fe bori fun won wa gbe jade lori eja ti o fi bori won ni pa won wa ni boko lo ju sinu ebo sori le ni ebo iwe ni be ti sase danu won ti bori fun lodi nitori awon ti won bori fun ki se ise won ona oni kaluku ototo ni bi eyan ba ti fe bori ki o lo babalawo babalawo ni nba ni bori ori o bere elokun ma je ki won paso ma je ki won pefo kini won ko do ifa ori o ni babalawo ifani ohun mi malawo malawo ohun mi malawo malawo ohun mi malawo malawo ohun mi malawo ki ohun mi malawo be na mu mo pe re o lo ya bu pe oba babalawo e se je bori eni o da pa ni oba kun le pa ni ori o se atoko yi ifa la bu la bo fi de nu ohun la go fi de ku ifa go fi de pe gbe rara owo do won odudu ofa lofa tete ti ba ti ta jele kanu we da bo yi nu o n ba ko fun tebe ori nu mo ti se bo iwa pele ki o ma ba de yi ga babalawo ni ba ni bele be ni tori pe bi won ba bo bo se je ko bo odi na ni o ma sise si nitori ibi ti o ko ki fa omi won pe fa omi ibi ti o ko pe fa oti won pe fa oti ibi ti o ko pe fa orogbo won pe fa orogbo ibi ti o ko pe fa obi won pe fa obi nitori na ori won ni para leyin wa e je ka mo wipe ori bibo o ni eto bi a se n bo ori wa lowo o tun ni orin to tun ma ma ko lo tun ni ifa to ma ki ti eledara ma fi ro wa ti a fi mo pe looto won pe ohun ni ori wa oni pada leyin wa gbogbo to tin bele da re so tenikeni o si nibe gbogbo to tin bele da re so ni aji loru laruwa ni gusu mo se ni iwure fun e eledare yo da re lohun eledare ko ni sun lo ori e oni gbabode o ni ji sofia maraye o wa ni seru egbe re ori ile eda re yo gbe ede bi re o be lo se ma ri lo la siwaju ohun mila oruko mi o yi pada o oluwo ifa gbemi ola ti lewa oluwo fa of alagbado land ti gbogbo eyan mo si ifa white idin amileke temple mo se la boye mo se la ebo ise ogbo ato asure iworiwo fun mo dupe o gboju to nwo mi o koju o tun rari odigba.